wọ́n ní tá a bá ti ríra ẹni tó ṣe ẹkú àti làákìra ẹni. ṣé wọ́n ní bí iná ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ò lè tán lè èékánná. nínú ìwé ìtàn àròsọ 5 gbòógì tí olóyè D.O. Fagunwa kọ, 4 láti mú balẹ̀ ní kíkà. ọ̀kan ṣoṣo tó gbẹ̀yìn rẹ̀ náà la ó bẹ̀rẹ̀ sí ní kà fún ìgbádùn yín. ìyẹn ni ìwé ìtàn àròsọ Adiitu Olódùmarè. a dúpẹ́ ribiribi fún àdúrótì ẹ̀yin olólùfẹ́ wa. a ò ní súra wa. bẹ́ẹ̀ náà la ò ní yé dúpẹ́ oore lọ́wọ́ iléeṣẹ́ àtẹ̀wétà àti Evans Publishers fún ìgbàláàyè àti ìfòǹtẹ̀lù kíka àwọn ìwé D.O. Fagunwa wọ̀nyí. ẹ ṣeun gbáà. tó wọ́n ní adébíyẹ̀yìn má kọ àgbà nínú àwọn ọ̀lẹ ni o. àáyá ti bẹ́ sílẹ̀ báyìí, ó bẹ́ sáré ni. a nígbàgbọ́ wípé ẹ ó gbádùn ìwé ìtàn àròsọ títún yìí, Adiitu Olódùmarè. bó bá rí bẹ́ẹ̀ ẹ mú pàtàkó ṣèdí ká lè jọ gbádùn ìtàn náà dọ́ba. Adiitu Olódùmarè. ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o, ẹ kú ká. Adiitu Olódùmarè. alábàápàdé Adiitu Olódùmarè. ẹ̀yin ọ̀rẹ́ mi lọ́mọdé àti pàápàá ẹ̀yin ọmọ ilé ìwé, ẹ̀yin ọ̀rẹ́ mi àgbàlagbà, ẹ̀yin ènìyàn wa lọ́kùnrin, ẹ̀yin ènìyàn wa lóbìnrin, ẹ̀yin ará ayé ní dúdú, ẹ̀yin ará ayé ní funfun, ẹ̀yin ará ayé ẹ bá ṣàì dúdú kí ẹ ṣàì funfun. àkókò òjò ní ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ o. òjò náà pọ̀ gidigidi nínú mọ́tò ayọ́kẹ́lẹ́ tí a wà ní ọjọ́ náà. ṣé ni òjò yìí ń lu ìlù lé wa lórí tí ó ń dún wíníwíní bí omele ìlú dùndún. ìgbà tí ó bá ṣe àgbọ̀ gbùrùrù lápá ọ̀tún, ìgbà tí ó bá ṣe àgbọ̀ gbùrùrù lápá òsì, bí ó ṣe àgbọ̀ gírìrì ní ibi iwájú, bí ó tún ṣe àgbọ̀ gírìrì ní ibi ẹ̀yìn. òjò náà ló ń kù bẹ́ẹ̀ kiri. gbogbo ojú ọ̀run dúdú bí aró, gbogbo iwájú funfun rúrú, àfi bí ìgbà tí Olódùmarè ṣe ìyẹ̀fun fàdákà tí ó ń dà á sílẹ̀ láti ojú ọ̀run. ẹ̀rọ tí ó wà lára dígí iwájú mọ́tò tí ó máa ń nu omi, eléyìí ní nu omi títì. omi sú, àgbàrá tóbi kọjá àgbàrá, omi rẹ̀ tó tu ọkọ̀ dáadáa. kòtò gbogbo ojú ọ̀nà ń kọ́. bí mọ́tò já sí tìyín, ajá sí tọ̀hún. gbogbo ẹsẹ̀ mọ́tò rí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. àwọn tí ó sì ń rìn lójú ọ̀nà pẹ̀lú, omi ti di àtè sí ara àwọn wọ̀nnì. ó lẹ̀ mọ́ wọn lára tipẹ́tipẹ́. omi odò gbogbo tí ó ti tòrò kínkín ti di pupa. ewéko alára mímọ́ ti di eléèérí. àwọn ẹja mọ̀ọ́kùn wọ́n bá ìsàlẹ̀ inú ibú lọ. ẹranko ń ká ṣíó kiri nínú igbó. àwọn ẹyẹ jókòó gúlútú káàkiri nínú ìtẹ́ wọn. àgbàrá lé ọ̀pọ̀ ejò jáde láti inú ihò. ejò eré ń ṣe làgbà lójú omi. ohun alààyè kan kò lè wí pé òun gbádùn rárá, àfi ekòló tí ó ń jẹ ayé orí rẹ̀ kiri. ìgbà tí òjò náà sì pọ̀ púpọ̀ tó báyìí,
dẹ́rẹ́bà kò rí ibi iwájú mọ́ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ dẹ́rẹ́bà fa kọ́kọ́rọ́ yọ lójú mọ́tò ó gbé ẹsẹ̀ lé ibi ìdádúró ọkọ̀ dúró gbọ̀n ó di kí a máa wá wo ojú ara wa bí ó sì tilẹ̀ jẹ́ pé a ti gbogbo ilẹ̀kùn mọ́ ara wa lórí pinpin tí ẹnikẹ́ni kò gbìn tí ènìyàn kò sọ̀rọ̀ síbẹ̀ ọkùnrin kan lu mọ́tò lé wa lórí ó kan ilẹ̀kùn lẹ́ẹ̀kínní ó kàn án lẹ́ẹ̀kejì ó tún kàn án lẹ́ẹ̀kẹta a bá ṣílẹ̀kùn a wo òde ìgbà tí a wo òde a rí arẹwà ọkùnrin kan mo fẹ́rẹ̀ẹ́ má tí ì rí ẹni tí ó lẹ́wà tó bẹ́ẹ̀ rí láti ọjọ́ tí mo ti dé inú ayé bí a ti wo òde ni òjò dáwọ́ dúró díẹ̀ kí a sì tilẹ̀ tó sọ̀rọ̀ sí ọkùnrin náà ni dẹ́rẹ́bà wa ti fi iná sí mọ́tò ń lọ a kò rìn ju ẹsẹ̀ 12 tí mo fi ní kí dẹ́rẹ́bà dá mọ́tò dúró kí a tilẹ̀ gbọ́ nǹkan tí ọkùnrin náà máa sọ ọkùnrin yìí dé nítorí tí a ju ọwọ́ sí i kí ó wá bí ó ti dé tí ó wò mí ẹ̀rín ló bú sí i ó ní. ọmọ bẹ́yìí òkú ṣílẹ̀kùn ọkọ̀ rẹ fún mi a rán mi sí ọ ní ilé rẹ ni mò ń lọ. wẹ́rẹ́ mo ṣílẹ̀kùn ọkọ̀ fún un nítorí gẹ́gẹ́ bí mo ti sọ ọkùnrin náà lẹ́wà gidigidi rírí tí mo ti rí ni ọkàn mi ti fà mọ́ ó pupa ó sì ga kò sanra jù bẹ́ẹ̀ lọ bí mo sì ti wí pé kò sanra yìí ń kọ́ ó tó ọkùnrin dáadáa orí rẹ̀ kò tóbi lásán kedere ẹ̀yìn rẹ̀ kò ṣe kòbìtà bíi ti ìjàpá ọrùn rẹ̀ kò gùn kọjá ibi tí ó yẹ kò dàbí ọrùn ẹyẹ ògòǹgò bẹ́ẹ̀ ni kò kúrúré kọjá kò dàbí ọrùn ológìnní gbogbo àwọn ẹ̀yà ara ọkùnrin náà bá ara wọn mu tapátẹsẹ̀ gbáà ni àwọ̀ ara ọkùnrin náà pàápàá kò le koko lójú bí àwọ̀ ara ẹlẹ́gùngún ṣe ló tutù lójú tí ó dàbí ara omidan bí kò ṣe pé kò di irun orí rẹ̀ ni bí kò ṣe pé kò ró aṣọ mọ́ra bí obìnrin ni bí kò ṣe pé kò fi nǹkan dúdú pa ìpéǹpéjú bí alágbájá kò tọ́ nǹkan lé èékán ọwọ́ kí ó tún tọ́ sí ti ẹsẹ̀ kò gbé àpamọ́wọ́ fi tọ́jú ọwọ́ bí kò sì ṣe pé kò rin ìrìn gbẹ̀rẹ̀ lẹ́sẹ̀ obìnrin ni àbá pe ọkùnrin náà ní ọjọ́ tí mo ti ń rí eyín tí ó funfun n kò rí eyín tí ó funfun bíi ti ọkùnrin náà rí ní ọjọ́ tí mo ti ń rí ahọ́n n kò rí èyí tí ó pọ́n dẹ̀dẹ̀ bí ẹni pé oúnjẹ kò kàn rí bíi tirẹ̀ ní ọjọ́ tí mo ti ń rí ojú tí ó mọ́lẹ̀ gaara n kò bá irú ti ọkùnrin yìí pàdé rí kí a sì sọ pé ènìyàn sọ̀rọ̀ ó fi ọ̀rọ̀ wu ẹnìkejì sọ ènìyàn rìn lẹ́sẹ̀ ó fi ìrìn wu ẹlòmíràn rìn ènìyàn wọ aṣọ ó mú kí a máa wọ aṣọ náà kiri tàbí ihò imú ẹni mọ́ tàbí apá ẹni kò gùn lásán jáwálá tàbí ọmọ ẹ̀ka ọwọ́ bá ọwọ́ mu ọmọ ẹ̀ka ẹsẹ̀ bá ẹsẹ̀ mu tí ọkùnrin náà yàtọ̀ lọ́pọ̀lọpọ̀ nítorí n kò bá irú ẹni bẹ́ẹ̀ pàdé rí n kò rò pé ìyá mi kàn án rí n kò sì rò pé bàbá mi ṣe alábàápàdé ẹni tí ó jọ bẹ́ẹ̀ rí kí ó tó lọ sí ọ̀run alákejì ẹni tí ó ga tán tí ó ní ìwọ̀ntúnwọ̀nsí ẹsẹ̀ tí kò gùn sókè tán kí ẹsẹ̀ dàbí àgéré ní ilẹ̀ irú eléyìí ló wọlé dé tí ó bá mi lójú ọ̀nà tí ó ní kí a máa gbé òun kiri ẹ̀yin ọ̀rẹ́ mi a bá mà gbé o
ìgbà tí ó sì jẹ́ pé ilé ni mò ń lọ tí òun pàápàá tún sọ pé ilé mi ni òun ń lọ. àfi orí lé ọ̀nà ilé. ṣùgbọ́n bí ó bá yẹ ní ọ̀rọ̀ bíi méjì tí a ti sọ sí ara wa nígbà tí ó fẹ́ wọ inú ọkọ̀, ẹnìkan kò sọ̀rọ̀ sí èkejì mọ́. ẹnìkan kò gbìn títí a fi dé ilé. kí a tó dé ilé ni ara ti ń fún mi, kí ó má wá lọ jẹ́ pé irú àwọn tí ó ti máa ń wá mi wá ilé tí wọ́n máa ń sọ ìtàn ìgbésí ayé wọn fún mi ni mo tún bá pàdé. lóòótọ́ náà, bí mo ti dé ilé tí mo kí àwọn ará ilé tán, tí mo jókòó sí ọ̀dẹ̀ tí òun náà jókòó, ni ó ti pè mí tí ó bi mí bí mo bá ní ohun ìkọ̀wé nínú ilé mi, nítorí òun ní ọ̀rọ̀ láti sọ fún mi tí ó lè gùn díẹ̀ tí òun ó sì fẹ́ kí n kọ sílẹ̀ fún àwọn ọmọ aráyé. ìgbà tí ó wí báyìí, mo béèrè, mo ní gígùn tó báwo? òun náà rọra rẹ́rìn díẹ̀ báyìí. ó ní gígùn gbọọrọ ni. mo dáhùn, mo tún ní gbọọrọ tó bíi báwo? òun náà sì fèsì, ó ní yóò gùn tó ìwé kan gidigbi. ẹ̀rù wá bà mí wàyí. mo ní kí olúwa rẹ̀ máa sá fún ìjọ̀gbọ̀n, kí ìjọ̀gbọ̀n máa lé olúwa rẹ̀ kiri, kí olúwa rẹ̀ wípé òun kò lè sọ̀rọ̀, kí ọ̀rọ̀ sísọ máa léni ká, kí ènìyàn wípé òun kò kọ̀wé mọ́, kí ìwé ní àfidandan bí o kọ òun. ọ̀rọ̀ mi mà di ọwọ́ rẹ o, ọlọ́run ọba. báyìí ni mo sọ, mo sì ti gbàgbé ara pátápátá. èmi ṣe bí mò ń sọ̀rọ̀ sínú, àṣé gbangba ni mò ń sọ̀rọ̀ tí gbogbo ayé ń gbọ́ ohun tí mò ń sọ. ìgbà tí mo sì gbé ojú wo òkè tí mo tún rí ọkùnrin náà, ojú ara mi tì mí. mo bá ń fi ọ̀rọ̀ àwàdà bú ọ̀rọ̀ tí ó ti ẹnu mi jáde mọ́lẹ̀ kí ó má bàa dàbí ẹni pé àlejò mi kò jọ mí lójú, pé mò ń hùwà bí onígbéraga. mo ní, ọ̀rẹ́ mi, máa bá ọ̀rọ̀ lọ jàre. inú òjò tí ó pa wá lọ́nà ló tilẹ̀ ń bí mi tí kò jẹ́ kí n mọ ohun tí mò ń sọ. ọkùnrin náà wá dá mi lóhùn wàyí. ó ní, ǹjẹ́ rántí àlá tí o lá ní òru ọjọ́ 16 mọ́jú ọjọ́ 17 oṣù keje ní 500 ọdún ó lé 62 lẹ́yìn ikú olúwa wa? ẹ̀rù wá bà mí náà wàyí, nítorí òótọ́ ni mo lá àlá ńlá kan tí ó bà mí lẹ́rù gidigidi. ẹnìkan ṣoṣo ni mo sì rọ̀ fún ní òde ayé. òun náà ni ọ̀rẹ́ mi kan. n kò sì rò pé ọ̀rẹ́ mi yìí rọ̀ fún ẹnikẹ́ni. ṣùgbọ́n mo kọ àkọsílẹ̀ àlá náà sínú ìwé kékeré kan. ṣe ni mo déédéé lá àlá tí mo rí bàbá mi tí ó ti kú, tí ó ti rékọjá òkè odò, tí ó ti kí ayé pé ó dìgbò ó ṣe, tí ó jáde nínú ilé ńlá kan. ara rẹ̀ ti yí padà pátápátá. ó dàbí ara ọmọdé. ó rí mi, ó pè mí bíi tí í pè mí ní òde ayé. ó ní kí n tẹ̀lé òun. a wọ inú ilé ńlá mìíràn lọ. dídé tí a dé ọ̀hún ni mo bẹ̀rẹ̀ sí í rí púpọ̀ nínú àwọn ará ilé wa tí wọ́n ti kọjá lọ. mo rí ẹ̀gbọ́n mi obìnrin tí ó ti kú kí bàbá pàápàá tó kú. mo rí àwọn àbúrò mi ọkùnrin àti obìnrin tí wọ́n ti fi ayé sílẹ̀ lójú bàbá mi. mo rí ẹ̀gbọ́n mi ọkùnrin tí ó jẹ́ ọmọ ìyá bàbá mi lóde ayé. mo rí àbúrò ìyá mi tí ó jẹ́ ọdẹ tí ó ti kú. mo tún rí ẹ̀gbọ́n mi ọkùnrin ẹni pàtàkì nínú iṣẹ́ òṣèlú àti ìjọ àwọn onígbàgbọ́
gbogbo wọn ni mo rí porogodo. lẹ́yìn tí mo rí wọn tán ni bàbá mi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. ó ní. ọmọ mi ọmọ mi ọmọ mi ọkàn mi kò fi ọ́ sílẹ̀ láti ọjọ́ tí mo ti fi ọ́ sí ayé lọ. mo sì fẹ́ kí o mú ọ̀rọ̀ yìí tí mo máa sọ ṣẹ nígbà tí o bá lo àkókò. má ṣe gbàgbé pé èmi ti kúrò nínú ìbànújẹ́ òde ayé. mo ti bọ́ lọ́wọ́ rògbòdìyàn àwọn ọmọ ènìyàn. mo ti kúrò nínú ìjàmbá ilé àti ìjàmbá òde. nínú àwọn ẹ̀mí ni èmi wà yìí, níbi tí ẹnikẹ́ni kò ń ṣiṣẹ́ kí ó tó jẹun. kò sí pé a gbin ọ̀gẹ̀dẹ̀ pé ọ̀gẹ̀dẹ̀ kò so, kò sí pé kòkó so kòkó kò tà, tàbí pé a jí ní òwúrọ̀ ojú ń pọ́n ni. ṣùgbọ́n ọmọ mi, ayé ni ìwọ wà, yóò sì pẹ́ sí i kí o tó wá bá mi. ojú àlá ni mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí. wo ọkùnrin tí ó dúró sí apá ọ̀tún rẹ. wò ó kí o tún wò. wò ó dáadáa, nítorí yóò wá sí ọ̀dọ̀ rẹ níjọ́ mìíràn láti sọ ohun tí gbogbo wa tí ó wà níhìn-ín fẹ́ kí o ṣe. ènìyàn ni òun pàápàá jẹ́. òun náà kò tí ì fi ẹ̀mí bora bí aṣọ. ó dìgbà díẹ̀ náà, ọmọ mi, ọmọ mi, ọmọ mi. ìgbà tí mo sì rántí gbogbo àlá náà tán tí mo tún ọkùnrin náà wò ni mo rántí pé ọkùnrin yìí ni bàbá mi fi hàn mí lójú àlá mi. báyìí ni èèmọ̀ náà ṣẹlẹ̀. ẹnikẹ́ni kò pìtàn fún mi rí pé ẹni méjì jọ láàlá kan náà pọ̀ rí. bẹ́ẹ̀ ni èmi ọkùnrin yìí jọ lá. nítorí bí mo ti tún rò àlá náà ni ó ń gbọ̀n orí ṣẹ́ṣẹ́ pé òun rántí gbogbo rẹ̀ lẹ́sẹlẹ́sẹ. òun pàápàá ti rí mi bí mo ti rí i. ìgbà tí. bàbá mi ni òbírí ayé, ìyá mi ni orúkọ rẹ̀ sì ń jẹ́ ìpọ́njúdìran. ibi tí mo lè kọ́ ọmọ ní èdè tirẹ̀ ní èyí. ẹnu rẹ̀ yá púpọ̀. bí ó ti ń sọ ọ̀kan ni ó ń sọ ìkejì, bí ó ti ń sọ ìkejì ni ó ń sọ ẹ̀kẹta. mo kúkú kó gbogbo ohun èlò ìkọ̀wé dà sílẹ̀. mo ní kí ó máa sọ ìtàn ara rẹ̀ kí n máa fi etí gbọ́ ọ. ìgbà tí ó bá sọ ọ́ tán kí èmi wá kọ ọ́ ní èdè ara tèmi. Adiitu Olodumare.